Pretty ìmọ́lẹ̀ ayọ̀ Olúwa ṣeun o yẹ̀yẹ́ Ọlámídé ọmọ wọn lákùúrẹ́ olóyè mẹ́kùn òkú orí kádùn o. Pretty ìmọ́lẹ̀ ń sọjọ́ bí ọpẹ́ lóye o. ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn òkú oríire. Pretty ìmọ́lẹ̀ ń sọjọ́ bí ọpẹ́ lóye o. ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn òkú oríire. Olúwa ṣeun sọjọ́ bí ọpẹ́ lóye o. ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn òkú oríire. Yẹ̀yẹ́ Ọlámídé sọjọ́ bí ọpẹ́ lóye o. ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn òkú oríire. Gángan nílé yìí ni mo gbọ́. Mo níta ló ń bẹ lẹ́nu ọ̀nà mi. Ìgbà tó máa wí, Ọlámílékan ni olólùfẹ́ mi àwọn o. Sáré tààrà ṣàṣà wá bá mi kọ́ lólùfẹ́ mi. Aláàánú mi ní kú ṣe, olùrànlọ́wọ́ tèmi ni ẹnì kejì mi ni. Oníwà tútù bí àdàbà, àdúmọ̀ràdán mi ni ẹlẹ́yinjú ẹgẹ́ o. Adùn bọ́rin mátòsí ìbàdí àrùn àmọ́ bí ọjọ́ àmọ́lẹ̀sẹ̀ bí àlárí. Ta ni mò ń gbẹ̀rí o? Onímọ̀lẹ̀ ayọ̀ ni ìmọ̀lẹ̀ ayọ̀ o. Olúwa ṣeun o. Àná máa gbá o. Òkú orí kánú òsì wá ṣe yẹ. Orí ni oyin ṣe tiẹ̀ nínú afárá. Àfèrèbòjò ṣe tiẹ̀ ní sàárẹ̀. Èrú ṣe tiẹ̀ lágìyàn òjèrè. Ògòǹgò ṣe tiẹ̀ lókìtì. Òjòlá ṣe tiẹ̀ nínú àpà. Òkùnkùn mọ̀ tiẹ̀ lálárèrè. Ìmọ̀lẹ̀ ṣe tiẹ̀ láàrin ọmọ adarí wòrò. Ìmọ̀lẹ̀ máa gbọ́ o. Ó ti sọdún èyí náà. Ọlọ́run ọba túnjọ sẹ̀mí ìgbòho dọ̀mà ikú ti ṣe ìbálẹ̀ ọ̀rọ̀. Jẹ́ ìsáré rẹ̀ lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ wọn l'Àkúrẹ́ o. Àkúrẹ́ olóyè mẹ́kùn. Ọmọ wa nìyẹn mẹ́kùn. Ọmọ múlà méjì sójú gbadé. Ọmọ múlà méjì sójú sẹ́yẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ abojú ọ̀nà yẹ́yẹ́yẹ́. Ọmọ ẹlẹ́ngùlé àdéwúrẹ́. Ọmọ olókè méjì takọ̀tàbọ̀ lójú ọ̀nà. Máa gbọ́ o, ẹ̀yin lọ́mọ olómi méjì àìgbọ́dọ̀ gbọ́n. Ọmọ olómi méjì àìgbọ́dọ̀ bùwẹ̀. Ọmọ olómi méjì àtẹ̀mọ́lẹ̀ kẹ́tò tẹ̀kan nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ akin tí ò gbọ́dọ̀ sójó. Ọmọ òsọkọ dúdú òsọkọ pupa. Ẹ̀yin lọ́mọ òsọkọ èyí gbọ̀rọ̀gọ̀dọ̀ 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 3,000 lọ́jà balẹ̀ lọ́jọ́ sí. Ọmọ alápásápá ni wọ́n kọrí kì í bàbá gbẹ̀yìn. Máa gbọ́ o, ọmọ òrìṣà jẹ́ dàbí onílé yìí. Bí ó bá ṣe bí onílé yìí, wọn ò lè dàbí onílé yìí láíláí. Ìmọ̀lẹ̀ ayọ̀ máa gbọ́ o, ọmọ olómi tútù ẹsẹ̀ òkè. Bàbá ta ni ó romi tútù tí ò ní bùnmu. Bàbá ta ni ó romi tútù tí ò ní bùwẹ̀. Bàbá ta ni ó romi tútù tí ò ní bù fọjú nílé bàbá tó bí ọlọ́mọ. Àkúrẹ́ olóyè mẹ́kùn. Máa gbọ́ bí mo ṣe ń goríkì àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọkùnrin Àkúrẹ́ tó gbọ́bọ̀ ó fàgàdà péré. Obìnrin Àkúrẹ́ tó tó ó bọ̀ ó fèsì ní ló pẹ́ fún. Ilé bàbá tó bí ọlọ́mọ mọ̀mọ́ ní Àkúrẹ́ mo joyè jodidi ewúrẹ́. Òsì òní tọmọ Àkúrẹ́ kó máa lásọ funfun àlà nínú àká. Àkúrẹ́ olómi méjì ni èjèèjì ni wọ́n pọ̀nlá nílé bàbá tó bí ìyín lọ́mọ. Àlọ́sẹ̀ bẹ́ẹ̀ ó domi ọmọ títẹrú tó máa ń pọn mú. Nílé bàbá rẹ ni Àkúrẹ́ o. Ọmọ ọlọ́jà méjì àná lò jọ ni wọ́n foríkì àwọn bàbá tó bí ọlọ́mọ. Pretty ìmọ̀lẹ̀ òkú orí kádùn o. Pretty ìmọ̀lẹ̀ Olúwa ṣeun o. Ó láǹdì lọ́wọ́ títí ń pa wá jẹ́ wọlé. Orí ni èmi ò kúkú dáṣẹ̀ yìí jẹ́ olólùfẹ́ rẹ̀.
Ọlámilékan o ọmọ Edo State ni mò ń kúkú ké sí Dubai ló kúkú wà títí ń gbà wá jẹ́ wálé òun ló ní kí n kí ọ̀gbọ́n orí kádùgbò sì wá àṣeyẹ fọ́jọ́jọ́ kì í ṣòwò kọ́mọ̀lẹ́ nẹ́jà gbogbo làrọ̀ sálẹ̀ orí ni Ọlámilékan mọ̀mọ́ ṣé ń wo iná onítọ̀wọ̀ rẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ìbànújẹ́ nìkan ọ̀ ò ní fa ìsàlù ọlọ́jọ́ ìbí o ó yẹ fẹ́wọ́ ìwúre gbogbo kábàlógún alábàáhùn àgbọ́lákòrò ní tìgbìn ó dàgbà ó fọwọ́ páwú ọ̀pọ̀ ẹ̀wù jìgìjìgì lọ́rùn ọ̀pẹ kásìrí ọmọ rẹ̀ mọ̀ bá tú àtàrẹ kọ́mọ̀ tiẹ̀ sínú èèpo àṣírí rẹ̀ ò ní tú láyé bọ́dún bá dùn tí dundun ọdún dùnú ló sì mọ báwọn ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run ọba alájà o akéwì ògo orí mo wá dúró báyìí mo sẹnu dédé síbí o torí bá dégbà yé bí yẹni àbọ̀rọ̀ ní mọ̀mẹ́ láyé bí yẹni èmi làkàlùdè tíjà máa lulẹ̀ bí òkú ọ̀rọ̀. máa jó o yá jó jó òní sá lọ́jọ́ ayọ̀ rẹ ó yá jíjó ọ̀pẹ ẹ̀yà jó jó òní sá lọ́jọ́ ayọ̀ rẹ ó yá jíjó ọ̀pẹ jó Pretty mọ́lẹ̀ jó Olúwa ṣeun jó Anna jó Yèyí Ọlámídé jó tètè jó òní sá lọ́jọ́ ayọ̀ rẹ ó yá jíjó ọ̀pẹ ẹ̀yà jó jó òní sá lọ́jọ́ ayọ̀ rẹ ó yá jíjó ọ̀pẹ.